Àríyíkẹ́, òkú ọdún o, àṣeyí ṣàmọ́dún o. Àríyíkẹ́ òkú ọdún, ọmọ owó kọ̀yà ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ tí fi mú, ọ̀pọ̀ ìjì ló jà. Ọdún tó kọjá ló ti rírò ní mọ́, ọmọdún tuntun láyọ̀, ọpẹ́ ló yẹ kó dá. Olúwa tó ẹ sí, má bòrè Ọlọ́run mọ́ra o, máa dúpẹ́ lójoojúmọ́ torí ọpẹ́ ló yẹ kó dá. Kí ló gbé fọ́lọ́hun náà o? Àríyíkẹ́ o, kí ló gbé fọ́lọ́hun náà kó tó dá ọ sí? Olúwatósìn o, aláṣẹ Malbas, kí ló gbé fọ́lọ́hun náà kó tó dá ẹ sí? Ìní Olúwa bá mi délé o, òkú ọdún o, òkú ìyèdún lágbára Ọlọ́run ọba ṣèyí ṣàmọ́dún, ọlọ́dún máa mọ́dún ẹ lọ́dún, ògòǹgò àmọ́ tiẹ̀ láàtàn, oyin máa mọ̀ tiẹ̀ nínú afárá. Bó o ti mọ̀dún ẹ lọ́dún, àsọpọ̀dún láyé lágbára Ọlọ́run ọba oníkú, òní iṣẹ́ òní tí lágbára Ọlọ́run ọba oníjábọ̀, òkè àgbà lóore yìí o, òkè àgbà lóògùn yìí o, lágbára Ọlọ́run ọba orí ẹ̀ mọ̀jọ́ jábọ́ lágbára Ọlọ́run ọba. Aláṣẹ Malbas, òkú oríire lágbára Ọlọ́run ọba. Jẹ́ n kọ́kọ́ bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà o, ọba àjíkí o, ọba àjígẹ̀, elétí gbòǹgbàròyé, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Bó o bùyàn fọ́lọ́hun kò ní jẹ́ o, bó o ṣe kọ́kọ́rọ́ Ìjẹ̀bú fún kò ní jẹ́. Ọpẹ́ ẹ̀sà ló ń jẹ bàbá mi mọ́ fún lójoojúmọ́. Ọmọ Awókọ̀yà, ọpẹ́ ló yẹ kó dá o, ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá wọn ò sí láyé mọ́, kì í ṣe pé ò mọ̀ ọ́ ṣe àánú sá lórí gbà. Adéọlá o, Olúwatósìn, òkú ọdún, òkú ìyèdún, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run ọba o. Gbogbo àwọn ará Ìbàdàn kan o, àwọn ará Ìbàdàn kan tí wọ́n ń bẹ lálàáfíà ara o, mo ṣe bá o, ẹni tó kọ́kọ́ kéwì nílẹ̀ yìí o, mo ṣe bá o. Ìbàdàn nílé Olúyọ̀lé o, Ìbàdàn májàmájà tó fi mára wájú lẹ́rú. Ibi ogun ti bẹ̀rẹ̀ là ń pè níbẹ̀rẹ̀ rẹ̀ nìbàdàn. Ìbàdàn ìlú òjò, ìlú Àjàyí o, ìlú Ìbíkúnlé olókè Abámbàsì, ìlú Ògúnmọ́lá olójòkó kẹrin lójú ogun. Àwọn ọmọ òwò ṣe òkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà o. A kì í wáyé Àríyíkẹ́ o, a kì í wáyé kọ́mọ́ lọ́rùn kòkun lọ́rọ̀ ìjàgbóró, ìjàgbóró làrùn Ìbàdàn o. Ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́ síbẹ̀ lálàáfíà ara. Olúwakẹ́mi o, Olúwakẹ́mi Adésọ́lá o, òkú tọ́jú àbúrò tiẹ̀ gangan lágbára Ọlọ́run ọba, ikú ò níyà yín lágbára Ọlọ́run ọba. Olúwabùnmi o, lágbára Ọlọ́run ọba, ẹ máa sọmọ fáwọn òbí yín kalẹ̀ lágbára
ikú oníjà yín lẹ́yìn ara yín lágbára Ọlọ́run ọba o. Ẹ máa gbó bólú bó ti ń gbò ó, ẹ máa pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Adéọlá o, ó yá mo fẹ́ bá ọ dẹ̀lú bàbá tiẹ̀ gangan. Ọmọ Ìjẹ̀bú sẹ́niyàn o, ọmọ Ìjẹ̀bú olówó ìjòyè méjì pọ̀. Ọmọ àríbálábùwò, ọmọ fọwọ́ bẹ́ẹ̀ ní fọyángan. Ọmọ fìdí pẹ̀tẹ̀ mọ́lẹ̀ o, ọmọ dúró mọ́dé o, ọmọ dúró mọ́sùn pẹ̀díẹ̀jẹ̀. Ọmọ aládìyẹ o gbogbo mọ́gá, adìyẹ bá lókun lé bàbá tiẹ̀ gangan omi lélẹ̀. Malbat ara òrókun ara òradìyẹ, ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ó sí nílé. Ọmọ arẹ́yẹ mọ̀mọ́ roko moroko tá ẹyẹ wọn dìbò lọ. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe, ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ó sí nílé o. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ o, ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀mọ́ ohun tí ń ṣe ni Malbat ohun tí ń ṣe ni Olúwatósìn ohun tí ń ṣe ni ọ̀lẹ́ ìbáni o. Ọmọ àrígbálábùwò, ọmọ àfọwọ́ bí ẹni fọyángan. Ìran bàbá tiẹ̀ gangan ní kánáwó dàlágé bó tó dé o. Adéọlá o, ìran bàbá tiẹ̀ gangan ní kánáwó dàlágé bó tó dé. Èbó bá dé tán owó dọ́là ń pọ̀ sí i lójoojúmọ́. Ọmọ olówó sì lè sálẹ̀. Ọmọ fídù Jẹ̀bú tí ń fọpọ̀ ẹja pinnu. Ó ní bóun bá rọjọ̀bù bóun bá jọ̀bù dé o. Oró òun àbọ̀kọ̀ tòun jẹ gangan nílé Rẹ́mọ o. Ọmọ àní túnlé ọmọ sẹ́gbẹ̀ òkú ọjọ́ bí ó ní. Ọmọ akénígbò o, ọmọ akénígbò kẹrù obẹ̀ni tí ń bẹ lójú ọ̀nà. Bóyá mo fẹ́ bá ọ dẹ̀lú bàbá tiẹ̀ gangan ní Rẹ́mọ o. Rẹ́mọ sá nílé o, Rẹ́mọ sá nílé rẹ̀. Ọmọ gbégbá àjèrè Rẹ́mọ òkú ọjọ́ bí ó ní. Ọmọ abóyìnbó wọlú, ọmọ òjì kùtùkùtù pilẹ̀ ọ̀rọ̀. Ọmọ akásọ̀ sílẹ̀, ọmọ akásọ̀ sílẹ̀. Àríkẹ́ o, ọmọ akásọ̀ sílẹ̀ kẹrù ó bọ̀ lọ́sẹ̀ o. Ọmọ onígbò káàkùkù, ọmọ onígbò kan àìdé, ọmọ onígbò kan àìwọ̀. Àjòjì tó bá wọgbó bàbá yín, àjòjì tó bá wọgbó bàbá yín yóò padà dẹbọra lé bàbá yín ni. Ọmọ ọlọ́kà mẹ́rìndínlógún, ọmọ wòyíra kó o má bàdé ẹrúkẹ́rú àbí ìlàlà lẹ́nu. Ọmọ yùnwún lòrò ń ké o, àgbà tó bá ké yùnwún níṣẹ́ ló sọ̀rọ̀ jẹ ni. Ọmọ ẹ̀rú ń gbá ọmọ ń gbá o lẹ́ o. Ọmọ níta gbangba di iná. Ọmọ akénígbò kẹrù obẹ̀ni tí ń bẹ lójú ọ̀nà o. Ìtù mẹ́fà ní ìtù Jẹ̀bú. Àríkẹ́ o, ìtù mẹ́fà ní ìtù Jẹ̀bú. Méjì jíjẹ méjì àìjẹ, méjì tó kù wọ́n fi sọdún àgẹ̀mọ́. Ọmọ alágẹ̀mọ́ abidó wìní. Àríkẹ́ o, okú àsọdúnmọ́dún, okú àsosùmọ́sù. Ó yá kí máa ṣàdúrà fún ẹ o lágbára Ọlọ́run ọba. Òkè là ń kéré, òkè là ń kẹ́fọ̀n. Ibi gíga láyé ẹ lágbára Ọlọ́run ọba ní wálẹ̀. Oníwáyé aláyé o, oníṣayé aláyé lágbára Ọlọ́run ọba. Òní kú ní kékeré o. Ẹ̀mí ẹ̀ ò ní kúrú lágbára Ọlọ́run ọba. Onífọjọ́ lọ́jọ́ lọ. Òní ṣe wẹ́rẹ́ kó kú, òní ṣe wàràwàrà kó kú lágbára Ọlọ́run ọba. Oníjábọ̀ òkè àgbà ló ń gùn yí o. Òkè àgbà ló ń gùn yí, orí ẹ má jò jábọ̀ lágbára Ọlọ́run ọba. Àṣàsí kì í mú yàn kó má dùn o. Èpè òsì ní mọ́ yìí, kòkòrò dídùn là ń bá nílé Olúkòyí lágbára Ọlọ́run ọba. Ayé ẹ̀ ò ní kòrò bó ti ń kó rí. Onímọ̀ kòrò lágbára Ọlọ́run ọba oníjẹ kòrò. A ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́
lágbára Ọlọ́run ọba láfíà tó pọ̀ á máa jẹ́ tìyẹ ṣẹ̀kẹ̀rẹ̀ ìbáwọn lọ sóde ìbànújẹ́ o Adéọlá o ṣẹ̀kẹ̀rẹ̀ ìbáwọn lọ sóde ìbànújẹ́ lágbára Ọlọ́run ọba òní báwọn lọ sóde ìbànújẹ́ lágbára Ọlọ́run ọba òní ìwà ayé ìnira òní wáyé wá wò lọ lágbára Ọlọ́run ọba ikú nípa ẹni kékeré happy birthday to you bí wọ́n bá níta ní kọrin ewì látẹ̀kan Ọláyẹmí ọmọ Elédùmarè lèmi jẹ́ mo pé Ọláyẹmí ọmọ Elédùmarè lèmi jẹ́ ọmọ Ìjẹ̀bú ni mi èmi lọmọ eré ni wá odò sálú kankan nílé bàbá mi èmi lọmọ olówó sì lè sá ọmọ olówó sì lè sá ọmọ kẹ́ni kó kẹ́rẹ́ ó fẹ̀yìn tí ń fẹ́ lójú